dede asiko yi mo kiyin ka bo sori eto wa eto kaye gbo adupe lowo oba oke ipo tun fun emi ati yin lanfani lati tun pade lori eto kaye gbo fun ti ose yi ati se gbe alejo mi wa fun yin lori eto yi ta o tun bu mo ninu omi ogbon ati iriri won lori eto kaye gbo fun ti ose yi alejo mi ise oluko ni won yan layo lẹyin ti won ti keko ti won keko gboye imojile akoko imojile keji iketa ninu imo nipa eto oselu won ti sise olukori nile eko giga fasiti ijoba apapo lewa to wa nilu eko unilag won sise olukori nile eko giga fasiti ijoba apapo to wa nilu ile ife obafemi awolowo university won tun je enikan to ma nlo kaakiri lati ka oro apileko nibi ipade apero kaakiri orilede agbaye won ti sise iwadiri nile eko giga fasiti nilu London won je enikan to tun ma nsagbekale ilanu eto ati imoran fun awon ajo agbaye ajo to nri seto idagbasoke lagbaye ta mo si UNDP lara awon ajo be ni ajo eleto edibo lewa INEC ile eko imo awon omo ogun lewa National Defense College bakan na ni won tun je enikan to yan eka eto akoso ilu ati agbekale ilanu eto layo alejo mi lori eto loni lowo lowo bayi won je oluko nile eko giga fasiti ibadan won si ti keko gboye omowe gege bi mo ti so saaju amo lowo lowo bayi won wo oye ojogbon ni waju won lo kan laipe laijina e ta gbadura pe yo to won lowo laipe emi gigun ati alaafia ara ni won o si fi lo alejo mi ti mo npere awon ni omowe dikru lai iyagbo iyaju e kaabo sori eto kaye gbo e se mo dupe pupo lootu je ati bi bere tori pe ka te yan layo yi mo nipa eto selu ogboro ta ba ni ka ma wo papa julo pelu ipo ti nkan de duro nile wa Nigeria sugbon je ati bi bere ni bi ojo die seyin la se ayajo odun ominira ile wa Nigeria odun 18 ta gba ominira odun 18 yi eje awo birin ajo wa seri lati gba na titi di akoko yi opo eyan lo nwo pe so ni di lati sajoyo ngba ta won mi wo pe ah o to ka sajoyo lero ti so ni di ka sajoyo odun 18 tile wa gbo ominira e se mo dupe gege bi eda ti o gba pe te yi o ba se in to buru ju be yen lo o le se mo gba pe o leto ka sajoyo ka fi emi imore han si olorun ti o da wa ti o de ni ka jijo wa ni apapo ni orilede Nigeria ko ti da to bo se ru wa ṣùgbọ́n in to daju ni pe o le buru ju bo se ri lo adupe pe a jagun arawo yen ti o so pe a jagun bo a jagun ba si si ri lo ṣùgbọ́n a jagun pe ka ma gbe ibon to lagbara ju bi ase ori yi lo Nigeria kuku ti la ogun abele koja ope ni fọlọrun pe iru iye ko si lowo lowo bayi emi ati yin lajijo n soro lowo yi aripakaleke whereas arawọn orilede ti ko le to bayi fun to si je pe o ti foka yekeyeke yankanyankan o ti di nte eyin agbalagba yoruba ba n pe ni isu atayan yan ti a foka pẹrẹpẹrẹ pẹrọ naijiria o ri bẹẹ a de ri toka si pe
oro wa bi ayo ni ajade bi ayo ri si o toka sajoyo ajo oye o toka sajo ajo ye o le fi emi iriti ha ta ba so iriti ni pe nitori ra ku sajoyo kankan mo ah ah ati ro pin niyan be ba de ti ro pin o sa kuku be mi ba wa iriti ba boya ka wo pe eni ti o ba ni riri bo wa nu diri o le ma mo tu mo minira ta ba ni ka wo ba se nlo ninu oro orilede yi ko fe si eko nipa itanmo lawon ile eko boya se ngbero pe yo tun pada ni opo awon odo odi oni ni o fe mo kini iriri ile wa Nigeria lasiko ijoba amunisin boya ka lu anfani lati laru won loye die bi kini iriri ile wa Nigeria labe ijoba amunisin ta ba mo un ta la ko jangba na boya mo yi pa gbo mi nira e se mo dupe nga ta le so npa iriri ni abe ijoba amunisin se fun ru emi na o afitin ba fe ma paro kini mo mo nipa ijoba amunisin to tayo en ti mo ka ninu iwe ma sapejuwe die nu e se sawo sugbon ma wa se apejuwe kini iriri se ri labe awon ijoba ologun boya yen o ri fi a le ba la daada ba sa fuwe labe ijoba amunisin in to daju ni pe omo Nigeria ojulowo omo Nigeria ni orilede baba e ibakeji omo orilede ni o second citizen second class citizen ni omo orilede Nigeria kini eyan tumo si lakoko na o ni awon eto ti oyibo amunisin ta won je awon anfani ti won je ti omo Nigeria o ni je nile Nigeria nile Nigeria o ni ibi ti omo Nigeria ni gade o ni bi gbedeke ti omo Nigeria ni gade o ni ede ti omo Nigeria to le pe o ni ise ti omo Nigeria to le se gbogbo nkan to se fun awon omo Nigeria ni asiko yen bi pe ko fun won leko to le so won di to ba ga to patapata agba clerk clerical assistants, clerical officers. So that our tongue can be told, yeah, Jube, you know, we are local. Two Baraki shake that, Bombay, two more of Sikope, are not me, or where you are to reach you, reach you to Supak or Malawan, Lassiko. Two Baraki shake that, I want a Jaffre to Ajijabara. Care to test what you can you wear. Nigba na ki lo se ri e se mo pe wo ko awon eyan ti wa lati bi nitori pe nkan ta le fi we ni pe awon oyibo dabi bi won se ma bi omo oba te pe omo en ti ba ti se omo oba won lo ya ni Yoruba mo gbo lenu awon agbalagba ni o won so pe ton ba bi mo ni afin won so pe won bi mo ton ba bi mo nbo mi ti se afin won lo sule bi mo se gbọ ni elelu awon agbalagba bo se fe ejo ni e laarin awon oyibo alawo funfun atawa dudu mai loju ti won dudu o da fun kankan mi to tayo pe kon fi won se hard labor kon lo won fun weru ba se ka oyibo ni won ni agbara ibon won ni agbara orisirisi nkan ton le fi de awon eyan bo ti e je pe a ri ninu awon eyan wa na ton ba won lowo nbe o ton fo won so wo po pelu won ti o we ru ye seseese niba yen wo ku awon eyan lati bi lati lo se ise ni oko kokoro oko ireke atorisirisi ni ewu odi Nigeria abi ni awon ilu ti o yato si Nigeria bi ti awon oyibo alawo funfun yen to je ipilese ti won gan so bo we ru se ni ni o ta won si oko ewu ti ki se nkan ti o je fe ni won won mu won ni papa mara ni photo wa daada ti awon eyan le awon odo iwe ton le wu o bo se je pe seke seke lorun seke seke lowo ni fun awon eyan ko si ese won ko tayo pe alawo dudu ni won
So iru iwe la bo ninu e koda le se ijoba to wu wa niba na nkan ta gbe ni bi a le ta bo se wa ini awon oyinbu ni o so ba se gbe awon oyinbu ni o so yin ta ta to ba ko lo tan no a ko lo ni raw materials that be awon lo so di nkan to ti sise le lori wo awon na ni o tun so yin ti awo ra awon lo di ile nkan ta wo ta to ko lo ni to ba fe ra ni nigba ton ba se ise ton lori e ton ti pe lo si ton ti so orisirisi to to add the finish spirit awon na wo to determine iye ta wo ra so lona mejeji aisegbe koda ki se pe won kan wu wa ni wo bi pe awon akirisa won eran ku lawon ile ba se n ba wa lo nigba na ti Nigeria o buru to ti awon ibomi ṣugbọn a le fit awọn ti ibi to buru yẹn ta le fi ṣe akawe naa lawọn ibomi nibi ti awọn oyinbo amunisin ton ti ṣe ijọba inu yara ti funfun ba wa dudu igbodo si nbẹ koda ọkọ oju ori train coach ti funfun ba wa nbẹ dudu igbodo si nbẹ ato ibi ton ba ti n jẹun ile ounjẹ ton ba ti n jẹun dudu igbodo wọbẹ gbogbo orisirisi nkan ton se ni ta wa jajabo lowo won ta na le ma se ijoba wa ara wa si agbede ara wa ta le yin awon eyan wa sipo ati orisirisi be awon ise ti o to nkan lorisirisi lo awon ajele awon oyinbo won mu awon eyan wa ti sinu tubu fun ese ti o ti o nidi to pe won ma ti so pe o dese na ni so gbogbo ore le labo ninu e ta se so pe adi ominira awon ti won ba ti se laye abi ton ti ka nkan kan to jo gbogbo owo ile ki se bi kon ma ba aroba ni abi awon ijoba ologun omode o baba itan yo ba aroba aroba si ni baba itan labe ijoba ologun a ri awon nkan ti o fi ara pe nkan ti awon ijoba amunisin ton a se n tó ga jù lẹ́yìn náà ni pé ẹnìkan ò ní òmìnira ní freedom freedom of speech or freedom of association. òmìnira àti sọ̀rọ̀ àti kẹgbẹ́. bí ìbàdàn ti sí gbogbo ilé fún èèyàn èèyàn yàtọ̀ sẹ́wọ̀n kú lásán àwọn ni wọ́n yan ẹni tó lè bá ṣe àwọn náà máa yan ìgbàtẹ́ lè kóra jọ àwọn náà máa yan nǹkan tó lè sọ tó bá sọ nǹkan kan tó fún òpin nítorí náà eléyìí ò bá mọ ó ti kó tiẹ̀ nìyẹn so àwọn ọ̀dọ́ tó bá lè ka ilé nípa ti ìjọba ológun tó jẹ́ pé lára wa náà ni àwọn ológun yẹn o lára wa ni wọ́n o tá a jọ mọ́ra wa o wọ́n á lè wo kí ni ó jọ nígbà tí àwọn tí ì ṣe ara wa tí wọ́n mọ̀ wá rí tí wọ́n mọ̀ bàbá tó bí wa tí wọ́n mọ̀ ìyá tó bí wa ṣé ológun tó jẹ́ ara wa tiẹ̀ ṣe lè pé ọmọ bàbá láwàní ni méjì òkú ẹ̀fọ́júfò ebó mọ gbogbo yẹn wọn ọmọ gbé wọn kẹsàn-án ti gbà pé dúdú ẹranko ni kódà mo rò pé wọn kò sójú mi o mo rò pé wọn bá fẹ́ gbìyànjú pé kán fọwọ́ kan bí ọ̀nà ẹ̀yìn dúdú bí ìwú ẹ̀ náà wá pé bóyá káwọn bá fọwọ́ bá a bóyá ni onírú tí òjò tẹranko ojú tán fi wò wá nìyẹn ìbáṣepọ̀ tán dẹ̀ ní ṣe pẹ̀lú wa nìyẹn tá a bá mọ̀ mi àmọ́ ti south africa pé èèyàn ti ẹ̀sìn tó ṣì fojú hàn láìpẹ́ àwọn ti rí i pé lóòótọ́ nírírí ẹ àwọn baba ńlá wa nígbà náà lábẹ́ ìjọba amúnisìn ni ò rọgbọ ṣùgbọ́n tẹ bá tún bi àwọn ọmọlẹ̀ yìí mi ò wò pé lóòótọ́ la ní ìrírí ìjọba amúnisìn kò rọgbọ ṣùgbọ́n náà dáwà gan-an tá a fi ń múra wa sìn ṣé kò wá fẹ́ ju ti ìjọba amúnisìn gan lọ mo ti ṣalábàápàdé àwọn èèyàn tí wọ́n ní yóò fẹ́ da gan-an kóyìnbó kúkú wá tún wa kó. nítorí pé kò sojú wọn dẹ́nṣẹ́ túmọ̀ pé ẹ̀dá ìṣẹ̀dá wa lágbára púpọ̀ tí nǹkan bá ti lè kà wá láyà ni a wá dibi pé nítorí náà bẹ́lẹ̀ yóò bá ṣe é ṣe káwulẹ̀ padà síbi tá a ti ń bọ̀ nta rí níbi tá a ti ń bọ̀ yẹn a ti gbàgbé ẹ̀ ní o nta rí lọ́wọ́lọ́wọ́ ọ̀sẹ̀ la mọ̀ la ṣe fi òpin torí náà bó bá jẹ́ pé ká padà síbi tá a ti ń bọ̀ ni ká gbọ́dọ̀ padà síbi tá a ti ń bọ̀ yẹn àwa tá à ń ṣe ìná láàṣì tá a máa já náà èmi dẹ̀ nígbàgbọ́
ti o ko ye rara ko ko gbo pe ibi to da ni Nigeria o ba wo yo si ibi to da ni o yori si ka wa gbe irin ajo odun 18 ta ti gbo mi nira ka wa gbe sori won ibi ta ti nbo ibi ta de ati ibi ta nlo se ka so pe opo ibi ti wa nre si waju ni abo wa go wa n pada seyin ni abi ka kuku ni a ku oloju kan se fun mi o o dabi nkan ti a le pe ni mixed bag ni nkan ta le pe ni o wonu ara won ni o wonu ara won ni lawon bi kan yo dun lawon bi kan a kuro sweet bitter story nti o ba wu mi ju ni nton bi mi na mo le so pe mo ti ri iwon ba Nigeria to da o tin ba so leju awon agbalagba awon ni gbogbo n to ka le patapata o ri Nigeria to da o ke o ri Nigeria to da le mi kekere ti mo joko yi body house ni mo wa ni secondary school mo de ranti da da ilegbe inu ogba le eko ilegbe ilegbe inu ogba ni mo gbe papata ti n gba ball ni baptist high school de papata ti n gba lawn tennis basketball volleyball ko de mi ba n gba table tennis for school oko ko lo repete ni leyin school wa school ni da ni pineapple orchard ogba ti won to tin se opon oyinbo secondary school ni o ki si se talada ni o tijoba ni o tijoba ni o agba soka agba oki a n se gbogbo nkan pata se se po owo ohun tawon oyinbo fi lele n gba na si ni lare ni adebe lare ni se te ba ro gbogbo oru ye pe school secondary school te mi lo won pe ni international n gba yen whereas ni gba yen omo baptist high school ede lo se competition ni Japan awon school so an pe ni international ni ti ode oni mo ra won school ti won wa ni ile 4 flats to pe ni international mo ko ha international ti ode field ko ni bi ta tin gba soccer ko ni bi ta tin gba volleyball ko ni anything rara ko lo gba kankan rara ati rara ko ni o ba kan rara bi on ba wo gbogbo oru yen eyan so pe ah bi pe ajo ajo reyin ni o ṣùgbọ́n nígbà tá à ń lọ skul yẹn àwọn ilé ńláńlá irú n tá à ń rí lónìí kò sí o àwọn ọkọ̀ ńláńlá irú n tá à ń rí lónìí kò sí o àwọn pé alàmì ńlá akadébi pé pléènì òun mẹ́jọ mẹ́wàá mẹ́ẹ̀ẹ́dógún ogún ń sọ̀kalẹ̀ sí èkó lójúmọ́ kò sí o. gbogbo èyí tẹ́ ń ká yìí ṣé kéèyí ṣe wà àbàjẹ́ lo sun wade ọkọ ńláńlá ta n sọ yìí ilé ńláńlá yìí. náà òun náà mo ṣe ní òwọnú ara wọn ni ọkọ ńláńlá àti ilé ńláńlá tó bá jẹ́ ti aládàáni àwọn kọ̀ọ̀kan tí ò ṣe é ṣàlàyé bí wọ́n ṣe rí ìbàjẹ́ nìyẹn ṣùgbọ́n èyí tó ń jẹ́ ti ìjọba èyí tó ń tọ́ka sí ni pé àǹdàbà náà nìyẹn ojú tèmi kódà mo ti ṣe secondary school tán kán tó ṣe lagos ibadan expressway yìí lagos ibadan expressway bẹ́ẹ̀ ti lọ bí ogójì ọdún at least wọn commission ẹ bóyá ni kì í ṣe bí 1978 ni wọn commission ẹ tó lọ indicate pé mo fẹ́ parí secondary school wọn commission lagos ibadan expressway kò sí ìlú yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bá fi lọ èkó láti ìbàdàn ọjọ́ méjì ọjọ́ mẹ́ta ni o kì í ṣe bí kẹ́ ẹ láti gbọ́ pé báwo ni wọn bá ń lọ sí hajj nígbà kan rí ẹsẹ̀ ni wọn máa fẹ́ rìn wọn ò gùn kẹ́tẹ́kẹ́tẹ́ díẹ̀ mo gbogbo yẹn ló ń tọ́ka sí pé àwọn nǹkan kọ̀ọ̀kan dáa sí i àwọn nǹkan kọ̀ọ̀kan wà tó kù díẹ̀ káàtó àwọn kan tiẹ̀ dàbí pé oúnjẹ àjò ẹ̀yìn rẹ̀ n tó fún èmi ní concern jù tó gbomi tútù sí mi lọ́kàn jù nínú nǹkan tí mo rò pé oúnjẹ àjò ẹ̀yìn values wa ìwà ọmọlúàbí
iwa omo luabi iye sonu gan o de deru ba mi gan iye ti sonu gan ngba te ti ya sibe un eje awo die iwa omo luabi ta ba ni ka to pa e na ba se n babo to ni mo se so le kan pe oko bogini bogini ile nla nla se ke se iwa baje awon baba nla wa awon baba baba wa awon nigba na awon ki se ile to ko lo je won logun ki se ha omo le ibo ni awon owo lo bi ti won o fi mo so pe o ko rere san jura ti fadaka lo ibo lati wa si gege bi orile ede ta ti so iwa omo luabi yi nu leju mi ko si nkan kankan ti awujo kan le se ti e so pe ti molebi bawo abi ti idile bawo bo pe idile gan lo wo ti gbogbo nkan se wo bo se wo yi se ibi ti akuku ti bere na le dile ni ibi ti won ti bi olukaluku wa ki la se nse nbe ki la kakun ki ni avalu ki ni kilo jewalogun kilo jewalogun kilo ni tumo si wa awujo o ni da ti dile o ba ti da idile lo baje to se di pe gbogbo oro Nigeria re bo se ri ko si tabi sugbon nu e ko si tabi sugbon nu e idile kokan ti olukaluku ti wa la nko ibaje emi mo baje temi elomi mo baje ti e olukaluku wa ko po ni Nigeria se ri bo se ri ki kun sa wa lu jan lo so bi bo se dai awu eyan Nigeria na ni inu ile kokan se olukaluku wa ti wa so ije omo luabi be lati ile kokan ile ti baba o ti ori ya ti ya o ti ro mo ti won ti e mo kini omo won e je ke fi nkan kan se apejuwe fun to wa si mi lokan ni kia kia bayi ngba ti ma fi bere ewe mewa emi o ri ta to bi awon elegbe mi se ri ta inu ogba la ti ma go keke inu ogba la ti ma gba bọọlu a gbọdọ jade owo yen de mo ba lo si ile eko giga ti grammar so ba jade na ni o le o gbọdọ sun inu siesta losan o gbọdọ jeun ni baba e o gbọdọ lo ofin ofin so pe ma koko ri aye pe mi na ti e le se form 5 la man kanda no what about what the body house awon ton wa lati ile to ba di form 4 si form 5 wa wa kan wa lati se extension no man pe so awon oluko osi lo gba lo titi aye die sha wa wa fun olukaluku wa to ba di pe mo ri pe awon eyan wa lo si ile gbe wa ni won ri emo emo kan won gbe so kale mo ba dara pe mo awon amokan yi ka to seju ka to 4 o ti di pe won tin da ko temi na mo orisirisi awon nkan be iyen se oga school wa le mo gan pe omo baba ya buya ju rara o lo ba ko iwe fun mi mo lo le ko lo pe baba wa mo de mu ye wa sile o se baba lo le mo ya mi ti e ti bu sekun gbagada pe ki lo le sele baba mi se debe na ba ni awon kan fe kan gbo ni iru egbe bayi lomo e barin ngba tede ti le wa o ti tan niyen ko baba n ba ni rara ejo se je ko ba mi lo si ibadan pada won ni why not baba mi o na mi ko to di ojo yen ri won si na mi ni mi leyin igba na sugbon ti ti lo mi e le igba bi baba mi bi lo to je pe mi o ko bi kan ti e gbodo si won na omo be yen sin emi gan o ro ko be le na omo be whereas emi o pe lara awon kan ti a ni pe ka na omo ni bi koku bi yiye o sugbon ka je ki omo mo ka ma na omo rara to ba nilo a se be o ye ka na omo to ba nilo ka se be o ye ka na omo ka na omo to ba nilo ka se be ki se bi pe ka na bi pa mbajagun ki se bi ka na bi pe aregbe wa o iwon tu won si sugbon ka je ko ri pe inu wa o don
si nkan to se tori mo pada si school gbogbo nkan ni mo wa lati se pe ki n sa wa fi di omo tuntun lori awon obi mi lori baba mi ni pataki julo tori ibasepo ile ati baba mi nigba ti mo ti gboju emi pe baba mi n baba mi o se ki n pe ni daddy ki le wa pe won inagije chairman mo nko baba mi to se afihan bi farakinra yin se ri ajo se to wa dabi pe abi ore ni wa ko lo fun ko fo ke ti le ana oba ti da ni oyedokun ton ba ti ru wa lere re nko o baba mi won be lowo mi ba se jijo se le be si ni won se se pelu gugu awon aburo mi ati egbon ti mo ni waju won fara kera pelu wa na emeri eko lati odo baba mi be si mo se baba ati omo obi atawon omo ki won jore ko jore ko je pe omo o ni ni nkan kankan ni to le fi pamo to le fi pamo mo ya nkan die die bo o ye ko jore de bi pe o ma ri baba ati iya re bi alajoro e ati alajoso e to le fi anything lo oda ati pari eto lori ati e ti debi ta n lo rara lori eto sugbon akoko wa ti lo lori eto lo se yi o da bi pe a so eto ohun ro na lori eto lo se yi alejo mi ta ti jo n foro wiro lataro awon na ni omowe dikru lai iyagbo iyaju ti e ka imo nipa eto iselu nile eko giga fasiti ibadan e se ta pe yin te je wa sugbon lọsẹ tó ń bọ a ó tẹsíwájú níbi tá a fi ọrọ ọhún tá a fi àdàgbẹ tá a fi rọ sí títí ọjọ mẹjọ náà tí a ó tún pàdé lórí ètò pẹlú àlejò mi adẹnìkẹ ọlọṣùndé lorúkọ tèmi káfíńpàdé.